end of the flow, Lord. MH 264. AAA 3 2 A. Institution white color. Roman get to me. Chopin Melodia. Fire people that the rock here. Mike, you buy a moto. And you buy a go buy a yes a moto. NH 264. AAA. Institution white color. What it don't power Melodia. Fire people you just here here. No basha, no basha, no basha, no basha, no basha. If you go back, go back, you have to go. NH 264 111. Look at that. Distribution white color. If you go back, go back, you have to go back. You have to go back, you have to go back. You have to go back, you have to go back. You know, ewo lo daju ewo lo daju arabati ewo kale nini ewo kale ni e wa kon ni la mesi wa le waju ara kon ni afana sala sule monoti nitori ola mi le ko hey, I told you that is a great artist who do all this. Olu ba si olongo be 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 Dato by your long life, I love my oh, no, that oh, no, that oh, my God, what is that? Oh, no, that oh, you don't oh, no, that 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 oh, no, anti mi kile mi je tobi mi gapa iyawo mi kile mi se tobi mi sako ese jale ngongo awon sisi olomonge to ba awon bobo won wa ma so ara won especially ngongo awon bobo bobo to ba awon yawo won wa ma so ara won shakara for nothing, shakara for me. Ole mi kilo mi se, to fi mi sako. Yako. Oh,
mi gagba emi ki le mi se to fi mi sako iya mi ki le mi se to fi mi gagba emi ki le mi se to fi mi sako ẹ̀fẹ́ járe gangan àwọn sisi ọlọ́mọge tọ́bá àwọn gbọ̀ngàn wà máa build ẹ̀fẹ́ járe gangan alábọ̀bọ̀ yìí tábàtìrá àwọn ọmọ tó le àwọn bíi pọ́ǹpì ìbísí tábàtìrá àwọn ọmọ tó le àwọn bíi sáídàtì o tábàtìrá àwọn ọmọ tó le wọ́n máa máa bọ́ pé a máa máa ṣe ara wa ẹ̀fẹ́ járe gangan àwọn dami gọrin pélé yìí bá máa wí anọ́jì lórí gan peter ń bá máa wí anọ́jì lórí gan ṣàkàrà bọ̀ náà ti ṣàkàrà bọ̀ rúfẹ́ fàdí mi lọ́mí ṣe é tó fi mi ṣàkọ́. ibà ìṣù èmi rà fi nǹkan ẹyí tèmi ẹ̀rọ mi èmi rà fi nǹkan sísìnyìí wúlò jẹ mo dẹ̀ nípa nìkan tó fẹ́ràn àbòsí tó bá ti délé mi á fẹ́ máa sọ̀rọ̀ pàṣẹ àbí kó délé mi kó fẹ́ máa sọ̀rọ̀ nìkan kí àwọn sáwọn sì máa fi fí ìrìn ẹ̀sìn kò ní dún owó tán tó fi máa gbẹ̀yìn lọ màmá ya lóhùn péré eré lẹ́sẹ̀ yín ẹ̀yin mẹ̀ẹ́dàgbẹ̀rú ọjọ́ bí náà ṣe o ẹ má débi o ẹ má jàmbi o ẹ má sọ wá lẹ́nu o ṣe pé mo ti yàtọ̀ ṣe pé mo ti bíu ẹ pé mo ti ga sí òkìkí ti pọ̀ sí ọlá ti pọ̀ sí ẹjọ́ abẹ́yìn abẹ́yìn eré lẹ́sẹ̀ yín kí a má dúró. ṣẹ́yìn bá ṣe èyí gangan kò wọ́pọ̀ nílé ìyọ̀lẹ́ báyọ̀sù a ti gbé ẹnìyàn ọkọ̀ ẹ̀sìn létòlétò bá sí ọmọ tó bá sí pánimọ́ mi ẹ̀ máa ń gbé ọmọ tó sí páyé ṣùgbọ́n ṣòlẹ̀ ajá ọkọ̀ ẹ̀sìn a máa gbé ni ọmọ ilẹ̀ tó bá ti sí pábáyọ̀sù tó ṣe sí akọ ẹ̀sìn kú bá ń sìn kọ́ndé. ọmọ ọba ẹja o protoko ẹṣẹ oṣù lè mọ́nà mi àjà o ẹkú orin tí mi kí ọ ní ẹkú orin síwájú onígbà tá a tó sílé àwòtẹ̀yẹ èèyàn kọ́ ẹ̀sìn ìlú ilé ẹbí sími bẹ́bí ìyá mọ̀ ní òkun ladies night bísí lọ́sí ọjọ́ mi lẹ́ni ẹ̀mí àṣẹ púpọ̀ bísí àtúkọ́mú báyìí sùn bí ọdún mi mẹ́ta sẹ́yìn ìṣẹ̀lẹ̀ dáa bí àná eléyìí pèlèkè dáṣú ọmọ ẹ̀lẹ̀ kọ́ ẹ̀sìn ìwọ̀n yapa àwọn bọ̀ ẹ̀kú bá ẹ̀sìn ìwọ̀n yapa àwọn tèmi kọ́ ẹ̀sìn ìwọ̀n ti ń bá ẹjọ́ a ò fẹ́ clinching níbí mo ò fẹ́ clinching ọṣọ. odiba ọgọ́rọ́ nìyẹn ṣé wọn ẹgbẹgbẹ ẹgbẹgbẹ èmi rà fi hùn kan sísìnyìí fi hùn jẹ mo dẹ̀ nípa kíkan tó fẹ́ràn àbòsí tó bá délé mi á fẹ́ máa sọ̀rọ̀ pàṣẹ àbí kó délé mi kó fẹ́ máa sọ̀rọ̀ ẹgbẹgbẹ ìyá mo sáwọn tí máa fi fí ìrìn ẹ̀sìn kò ní dún owó tán tó fi máa gbẹ̀yìn lọ.
mo wa ya lo pere ere ere lese yin ere ere lese yin eyan lo teyin mi daporu ere lese yin kani mama mi ma duro foju fe ni ma duro ma fokan fe ni ma duro e ma debi o e ma kere bi e ma wa bi o e ma wa bi a o pe yin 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 ere ere ma gboro baso ere ma so fun lagbaja ere ma gboro koresin e ma so fun yin go a o pe yin a o pe yin a o jamo a o jamo ninu fuji o a o jamo a o jamo emi ra fi nko enti ma no emi ra fi mu ko sisin fi lo je mo da ni pa ni mo to fe ro abosi to ba ti de le mi a fe ma soro paso abi ko de le mi ko fe ma soro eni gan ki a mo sa mo si ma fi fi irun yen si ko ni di owo to to fi ma be yin lo Oh, my God.
sale ọjọ́ mi sì ti tó lábánú ká máa kà ọmọ ìlú ní ọ̀ràn wa ní ọjọ́ ìfàjìlẹ̀ ọmọ mi bí sí ni wọ́n pè é bàbá olóògùn sójú ọmọ tó mọ ẹ̀ tí ì jẹ́ bí sí olóògùn bàbá yáàsì. Ó pè é ètò ìdí ojú sí ọmọ kíkà bá a tún fi jẹ́ bí sí ìyọ́mọ rẹ̀. Bàbá a tún gbé. Ọdún bá mú sí ní ìròyìn àgbà mo ti bú ọrìn ìṣẹ́. Ní gbogbo tá a máa kó orílẹ̀-èdè láwọn gbogbo àwọn tuntun ni. Gbogbo nǹkan báyìí a ti pọ̀ bí ṣe wọn ẹ̀tẹ̀tẹ̀ yóò jábà yìí tán yóò mi lè pé ó pè é pásítọ̀mà àjọ. Àwọn tọ́jọ́ mọ bá mi bà ṣe, àtàwọn ẹ̀yẹ̀ mi gàdá yẹ̀sù, owó ló ń kó sí sí o. Gbogbo táwọn rẹ̀ ẹ̀kú àbíyèsí kí n bá wá. Ó ní kọ́dídé rẹ̀ dídò ní, bá ṣe ní orí kò sẹ́yìn gbogbo táwọn apàṣí ní kí a wọ́n. Wọ́n pè sínú tó bà, kí o bá rẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn lọ́sí. Àwọn kan á ti ní sọ, wọ́n ní kò ní yẹ kí sí o, ara yẹn parọ́, wọ́n lè rẹ̀ jù, wọ́n ní kò ní lè báyìí. Gbogbo yẹn wà ń pariwo, wọ́n ní tàbí jẹ́ bí sí bébì. Ìdí ká máa yá jù o, ọmọ ní ọlọ́pàá yẹn wà ní. Ọmọ sí ọjọ́ mi, ó jẹ́ bí sí bí bèbè mi, ó jẹ́ ẹ̀gbọ́n òrìrò. Síbẹ̀síbẹ̀ ara mi gbogbo wa. Ìgbà tí kọ́wọ́ sí gbogbo, agbo ìtọ́ lè pe. Ìgbà tí táyé wáyọ síta, gbogbo nǹkan ti yà lọ. Ọmọ bíi bàbá yá.
ẹni mo yá mo fẹ́ ni bí mo ṣe bí o sí ìwé tọmọ jésù sí ẹyin náà lẹ́mọ̀ ẹ̀rọ mi ń sọ. Nisi báyé fẹ́ báyé tọ́ nisi bàbá àdùn báyé fẹ́ báyé tọ́ báyé fẹ́ báyé tọ́ báyé fẹ́ báyé tọ́ ilẹ̀ yóò fa ọ́ gbogbo ojú ni yóò rí ìgbà tí ìlú àjọ ẹ bá dé nisi báyé fẹ́ báyé tọ́ ilẹ̀ yóò fa ọ́. Ẹ mú wa ní sẹ́jú bíi mẹ́wàá kan kẹ́rin bá lè tó débi náà.
see if one in 10 minutes. I want to have a go up here. You have a go up here. I'm a bad guy. That's the door. You have a go up here. I don't know. And you are about this up and right. Don't you? What's that? You know how to do it. That is all in my job. I'm in my job. Ele é o amor e que ele é o nosso olhar. Ela se sofreu.
I'm gonna go to the hospital.
mama wa mama ki mama wa mama ki mama wa mama ki mama wa Ọjọ́ ìjọ ọkọ̀ tó fẹ́ kíláàsì, ọmọ ìlú òṣìlú, wọ́n pẹ́ bí wá sí ìrìn ọmọ, wọ́n pọ̀ fún ìlú sí pé. Wọ́n pẹ́ bí wá sí ìlú ẹ̀kọ́ o. Ọpẹ́ mi ìlú wá sí ìlú. Bàbá mo ń bọ̀ ọ́dọ̀. Ẹgbẹ̀gbẹ̀ níbi ìtẹ́jà ṣó. Ó sì ọ̀gbẹ̀lẹ̀ ẹ̀mọ́ ńlá. Àròpọ̀ mi ló ti bọ̀ tó sì. Ó sì gbogbo. Bùrù náà ó ní jíjẹ́ báyé ọmọdé. Lébí bọ́rọ̀ tó sì lọ́wọ́ ó ní ìjọba. Ayé ìfọ́lá ní ìfú o. Ẹkùnà ó wá ní fọ́wọ́wá. Lọ́mọ ọmọlá. Ẹkùnà ó wá ní fọ́wọ́wá. Olúwa tó sì ó sì ń bí. Ó sì ló tán o. Ó bá òbá yín lọ láàrin ọ̀rọ̀ láàrin tó sì lọ náà. Ó sì pé olùdájẹ́ olùdájẹ́ ó máa tó pọ́ sí sàárì olùdájẹ́ èyí tó tún fi sàárì olùdájẹ́. Òkè tí wọ́n tó rẹ ní bọ́ọ̀nà ẹ̀ lè tó yọ̀. Ọ̀jọ̀ ó ráyọ̀ ní ẹ̀yọ̀ tó yọ̀ yọ̀. Àwọn òbí jẹ́ bá oṣù èdè sí ọ̀rọ̀. Ó jẹ́ bá fún bọ̀dé ẹ̀jẹ̀ tó dé. Àwọn ọ̀gá bá yá ní òbí jẹ́ bá ní bí. Àwọn ọjọ́ mi á máa lè mọ̀ sí orúkọ rẹ̀. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ olùdájẹ́ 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 olùdá. Ọlọ́mọ tó rí sàárín lóde. Ọmọ gbogbo ìgbẹ́jà owó ṣe kan púpọ̀ ọmọ sí ìgbáyé. Ṣẹ́mi ní ìgbẹ́jà ọmọ gbogbo ìgbẹ́jà yẹ́mi tó rí sínú náwó. Yẹ́mi ní ìgbẹ́jà owó ṣe ẹni. Yẹ́mi tó máa rẹ̀. Ọmọ gbogbo ìgbẹ́jà títí. Ẹgbẹ́ tí olóyè tó wá lóde tó fi wá. Ẹgbẹ́gbẹ́ ìtara yẹ́mi tó fi tún náwó. Bàtọ́ tó fà á sọ̀rọ̀ ọ̀rọ̀ ṣe ọba ìjọba oṣù àtìkù ó náwó fún ẹgbẹ̀gbẹ́ àwọn òkèsì àwọn alápàdà àwọn òkèrè òkèsì àwọn alápàdà àwọn òfin kèsì ó oúnjẹ àwọn ọ̀gbọ́n alápàdà. Thank you.
Abula Antonita Ade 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 Let me ask you a
I'm not a man of this.
I'm gonna go to the hospital.